Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A dúpẹ́ fún Ọlọ́run baba tí ó ga jùlọ, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ọ̀gá wa Ànábì Muhammad sallallahu alaihi wa sallam àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Àwọn bẹ lọ́wọ́n baba tó ga jùlọ, àlékún ìmọ̀nà tó péye Ọlọ́run kó fẹ́ nìkọ̀ọ̀kan wa. Oríire táwọn sàhábé ṣe ní ọ̀rọ̀ Ànábì Ọlọ́run kó jẹ́ káwa náà ṣe. À ń bẹ lọ́wọ́n baba tó ga jùlọ àti bọ̀ tán rí Ọlọ́run kó fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn àlùfáà ẹ̀sìn tí wọ́n ti lọ Ọlọ́run kí ó bá wa kẹ́ wọn, Ọlọ́run kí ó bá wa gẹ̀ wọ́n ní gbogbo àgbáyé nílùú wa nílẹ̀ Yorùbá. Bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori rahimahullah, Ọlọ́run kó bá wa kẹ́ bàbá, Ọlọ́run kó bá wa ṣàlékún àforíjì fún wọn. À ń bẹ náà bá àtàwọn àlùfáà wọn àtàwọn òbí wọn, Ọlọ́run kí ó bá wa kẹ́ gbogbo wọn. Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ lórí ọ̀rọ̀ tariz, lórí ọ̀rọ̀ àkídà tí mo ní ìbéèrè wáyé lórí ẹ̀, bàbá wa Sheikh Adam Abdullahi Ilori, bàbá ní kò sí àfáà ẹ̀sìn kan tẹ́ẹ̀rí nílẹ̀ Yorùbá yìí, láfíríkà yìí, àfi kó já sí pé onísàláfí ni, àfi kó já sí pé onísúfí ni, bẹ́ẹ̀ ni mazhabi Málíkì ní rìn, bẹ́ẹ̀ sì ni kí ni Ahlus Sunnah ni. Ọ̀rọ̀ yìí wá rèé, àwọn ìbéèrè jẹyọ lórí ẹ̀, bàbá wa fèsì nǹkan wọn, torí mi ò gbọ́dọ̀ sọ pé mi ni mo fẹ́ fèsì, bàbá yànnàná àwọn ọ̀rọ̀, àfi ká wá mú àwọn ọ̀rọ̀ yìí jáde. Báwo ni àwọn tí wọ́n jẹ́, bàbá ṣáà sọ fún wa yìí pé sàlàfíyà méjì ló wà, tàbá ní sàlàfí oríṣi méjì ló wà. A ní Salafiyyatul Mashriq, sàlàfí tó sí pé ilẹ̀ Lárúbáwá làwọn wà, mazhabi Hanbali sì ni wọ́n ń ṣe láwọn nínú wọn. A sì ní Salafiyyatul Maghrib, ẹni tó pé sàlàfí ni ara Áfíríkà ni sàlàfí làwọn náà. Mazhabi Málíkì ni wọ́n ń lò níbi fíkíù, mazhabi Ash'ariyya ni wọ́n ń lò níbi kíni, níbi ọ̀rọ̀ àkídà, bẹ́ẹ̀ sì ni onísúfí ni wọ́n. Ọ̀rọ̀ yìí wá rèé fún béèrè táwọn èèyàn béèrè, a ní láti yanjú ẹ̀, ká ṣàlàyé ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori àtọ̀rọ̀ àwọn àfáà míì. Ọ̀rọ̀ tèmi kọ́ o, mo sọ wípé ǹjẹ́ òun náà bí èmi náà, ọ̀rọ̀ mi kọ́ o, àmọ́ ọ̀rọ̀ bàbá yìí wọ́n ti lákọọ́lẹ̀. Torí pé tá a bá wò lónìí, ọmọ míì ó ti kẹ̀yìn sí bàbá rẹ̀ pé bàbá àwọn o, torí pé ó ti jẹ́ mazhabi Ash'ari ni àkídà tó ní, onísúfísì ni, ó ti jáwé iná fún ọlọ́dà kí bàbá òun yóò wọ náà ni. Ọmọ mi sì ré, ó ti wọ́n pé bàbá òun kú báyìí àfi kó òun rọ́ kòtò, wọn gbọ́dọ̀ ṣàdúrà fún un, torí pé kíni, orí súfí ló kú sí, torí pé kíni, àkídà Ash'ari òun ló kú sí, torí pé bàbá òun yìí ṣe Ahlus Sunnah. Ọlọ́run ló mọ iye ọmọ kéwú tó ti di ọ̀tá àfáà rẹ̀, àfáà tó kọ ní kéwú. Àmọ́ ń gbà tọ́rọ̀ òye báwo lọ̀rọ̀ àkídàtul Ash'ariyya ti rí, ó dọ̀tá àfáà, ó pa àfáà rẹ̀ ń kèfèrí. Gbogbo eléyìí a gbọ́dọ̀ yànnàná ọ̀rọ̀ yìí kí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori bàbá ṣàlàyé fún wa. Ọ̀rọ̀ yìí, àlàyé bàbá yìí, ó túmọ̀ yìí pé àlàyé tí Sheikh Adam ṣe, ó túmọ̀ yìí pé irúfẹ́ ọ̀rọ̀ yìí ó ti jáde wá lójú ayé bàbá Sheikh Adam Abdullahi Al-Ilori. Bàbá dẹ̀ gbìyànjú láti àdírẹ́sì àwọn ọ̀rọ̀ yìí pẹ̀lú ìmọ̀. Àwọn ọ̀rọ̀ yìí náà wá jáde wá lásìkò tiwa yìí náà, àfi ká gbé ọ̀rọ̀ àwọn ẹni ìṣíwájú nínú àwọn àfáà ilẹ̀ wa yìí, ká gbé ọ̀rọ̀ wọn wá. Mo sọ lánàá yìí pé a ní fi mọ lórí ọ̀rọ̀ bàbá Sheikh Adam nìkan o, Sheikh Usman ibn Fodio àtàwọn àfáà Nàìjíríà tó sì pé àkídà Ash'ariyya yìí ni wọ́n gbé dání, onísúfísì ni wọ́n, orí bẹ́ẹ̀ sì náà kú sí. A gbọ́rọ̀ wọn wá, bẹ́ẹ̀ ní West Africa, bẹ́ẹ̀ ní Africa, tó dé gbogbo wọn yìí ṣáàsọ wípé ni wọ́n kú ní kèfèrí ni. Ọmọ ẹlòmí ò mọ̀ kí la ń pè ní àkídà Al-Ash'ariyya gangan. Ìwọ́n tọ́kẹ̀ bá rẹ̀ ń kèfèrí, àfáà rẹ̀ tọ́kẹ̀yìn sí tọ́ bá ṣe mọ́, wọ́n jẹ́ ìjú yí ọ ká gbé yẹ̀wò kí la ń pè ní Al-Aqidatul Ash'ariyya. Tabakó ń bẹ̀, a bọ́ sórí mazhabi Málíkì, tabakó ń bẹ̀, a bọ́ sórí ọ̀rọ̀ Súfí. Now, sọ́rí lónìí màá gbé yẹ̀wò nínú tírà bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Bákan náà máa gbéyẹ̀wò nínú tírà Sheikh wa ọ̀rọ̀ tí bàbá Sheikh Usman ibn Fodio tí wọ́n kọ. Bákan náà ìmáàmù wa l'Abuja Professor Ahmad Makari, ọ̀rọ̀ táwọn náà kọ. Àwọn eléyìí lákọ̀ gbéyẹ̀wò àtàwọn ọ̀rọ̀ àwọn àfáà míì náà nílẹ̀ Yorùbá wa yìí. Kí la ń pè ní Al-Aqidatul Ash'ariyya? Ṣé àkídà yìí, ṣẹ́ni tó ń pè ní Al-Ash'ari ṣóhun ló ní àkídà yìí ni? Àbí àkídà tí àwọn sàhábà tí wọ́n jogún Ànábì sallallahu alaihi wasallam. Naam, tábàlẹ̀ Al-Aqidatul Ash'ariyya báwo ló ṣe bẹ̀rẹ̀? Àyè onígbà wá láti sọ ìtàn yìí
rẹpẹtẹ a sọ kókó nú ẹ̀ tí ó gbà yé wa. Ànábì sallallahu alayhi wa sallam ó kọ́ àwọn sàhábà rẹ̀ lórí àkídà bí Islam ti rí bí Qur'an ti sọ̀kalẹ̀ fún wa. Ànábì sì kọ́ wọn ní gbogbo tí wà yìí sọ lórí àkídà. Eléyìí làwọn sàhábé wà lórí ẹ̀ títí táwọn tí Ànábì sallam fi lọ táwọn sàhábà náà fi lọ tó fi kàwọn tábìín. Nígbà tí ó di àsìkò kan tí wọ́n ti pé 100 ọdún ń parí bọ̀ wá, àwọn ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ táwọn ìjọ jáde, nínú àwọn tí wọ́n jáde nínú wọn ni ìjọ tá ń pè ní al-Mu'tazila. Al-Mu'tazila yìí báwo làwọn ti rí? Àwọn nínú wọn àwọn gbàgbọ́ torí pé àwọn náà wọ́n fèsì àwọn ìṣòro tó pọ̀. Àsìkò yẹn ni wọ́n gbé àwọn thaqafa míì wọlé Lárúbáwá, thaqafatul India, àwọn thaqafa àwọn ará India, àwọn Furs tó yẹ sí pé thinking ní tiwọn, àwọn Barahima ni àwọn tó tún láwọn sect ní pé wọn ò bá títí súnà mu. Kọ́ra ara àwọn kan tán kò ní Dahriyun, àwọn tán gbà yí pé ayé làwọn bára wọn, ayé náà sì ni àwọn padà sí, kò sí pé ẹnìkan ó gbé wọn dìde, ẹnìkan kọ́ ló dá wọn. Àwọn Mu'tazila yìí ìjọ kan ni wọ́n náà mùsùlùmí tán wá gbìyànjú láti fèsì àwọn ẹni wọ̀nyí. Àmọ́ ibi táwọn náà kù sí ni wípé wọ́n gbé làákàyè lórí ọ̀rọ̀. Ibi tí àwọn ẹni náà kù sí ni wípé wọ́n gbé làákàyè wọn lórí wáyìí. Wọ́n gbà wípé gbogbo tí Kùránì àti àdísì bá mú wá àwọn gbọ́dọ̀ fi làákàyè sí. Èyí tí ò bá ti fẹ́ bá làákàyè tàwọn mu àfi káwọn fún un ní àlàyé míì. Ọ̀rọ̀ àwọn Mu'tazila yìí bàbá Sheikh Adam Abdullah Al-Ilori wọ́n ṣàlàyé fún wa pé kò é ṣe pé bóyá ìgbélàkàyè lórí àyà Kùránì nìkan ni wọ́n ní o. Wọ́n gbàgbọ́ wípé ẹ̀dá ò lè rí Ọlọ́run gan lálkìyámà. Nínú kan tí wọ́n tún gbàgbọ́ ní pé Ọlọ́run ọba ò ní ìròyìn kankan lẹ́yìn pé ń jẹ́ orúkọ rẹ̀, kò tún níròyìn míì kankan rárá. Wọ́n tún láwọn nǹkan míì tó jẹ́ àkídà wọn tí wọ́n gbàgbọ́. Ẹ wá rí eléyìí ọ̀rọ̀ yìí ó ti wá káàkiri lẹ̀ torí pé nǹkan táwọn Mu'tazila yìí gbé dání ó ti yàtọ̀ sí àkídà tí àwọn sàábé gbà, táwọn sàábé lò, tànàbí lò, táwọn tábìí lò, táwọn tábìí lò, ó ti yàtọ̀ síra wọn. Abu Hasan al-Ash'ari òun náà ti fẹ́ kan wà rí nínú àwọn Mu'tazila yìí, ó ti wà nínú wọn. tó ó wá kúò láàrin wọn. Kí kúò láàrin wọn yẹn kí ló fà á? Àwọn àfáà mú oríranran ọ̀rọ̀ wá, àwọn tá a fẹ́ lò ń bẹ̀ ní pé kásìkò má lọ jù, ó ṣàkúò láàrin wọn pé tọ́ òun ò bá yín ṣe mọ́ o, òun fẹ́ padà sórí àkídà táwọn sàábì tí wọ́n lò, táwọn tábìí lò, táwọn tábìí lò. Torí pé àwọn Mu'tazila yìí wọ́n ní agbára débi wípé ọba àlúgan khalifa jọ́nà lọ́hùn ó tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn. Nínú àkídà àwọn Mu'tazila tún ní pé wọ́n gbà pé Al-Qur'ani ẹ̀dá Ọlọ́run ni, ẹni tí ò bá ti gbà wọ́n fìyà jẹ wọ́n ni, ẹni tí ò bá ti gbà àkídà yìí. Ó jẹ́ sí pé wọ́n fìyà jẹ Imam Ahmad ibn Hanbal tí ìyà náà pọ̀ gan-an, kọ́lọ̀n tó wá ran àlífà kọ́lọ̀n tó wá tún yọ àlífà míì fẹ́ sí pé ó rescue àwọn àfáà súnà. Eléyìí ló mú ìmáàmù wa Abu Hasan al-Ash'ari tó sọ pé òun ò bá wọn tọ́ òun ò ṣe nú kí ni Mu'tazila mọ́, àfi kóhun ló kí ni ojú ọ̀nà àkídà táwọn sàhábà tí wọ́n lò. Òun náà fi nígbà tó wá padà sójú ọ̀nà báwọn sàhábé tí bá bọ̀ wá sallallahu alaihi wasallam, òun náà wá ń pè ní al-aqida al-ash'ariyya, òun náà wá mọ̀ sí àkídà al-sunnah. Ìgbà tí Imam Abu Hasan al-Ash'ari tóun ṣètò tiẹ̀ lọ́wọ́ nílùú ibi tó wà, a tún rí ní ìlú Sham àwọn Maturidiyya táwọn náà sọ pé àwọn fẹ́ revive kí ní àkídà al-sunnah. Àwọn eléyìí náà ń pè ní al-sunnah, àwọn náà sì ní kí ní Salafiyya. Ìtumọ̀ Salafiyya níbi kí ni wọ́n dá àkídà padà sí báwọn sàhábà tí ń lò ó àti báwọn tábìí tí ń lò ó. Eléyìí àfi ń pè wọ́n ní kí ni Salafiyya. Ẹ wá rí ábìra wa pé ọ̀dà nígbà tí wọ́n ń pè àkídà yìí ní àkídà Ash'ariyya, ṣé ìmáàmù Abu Hasan al-Ash'ari ṣó dá àkídà míì ní fúnra rẹ̀ ni? Irọ́, kò dá àkídà ní fúnra rẹ̀ o, kò dá ní fúnra rẹ̀. Wọ́n kàn ń pè ní orúkọ pé Ash'ariyya, ọlá pé òun ló dá padà àkídà táwọn sàhábà ń lò láti ilẹ̀. Òun náà fi ń pè wọ́n ní al-sunnah, wọ́n sì pè wọ́n ní Salafiyya ń jọ́nà lọ́hùn. Àríkà nọ̀rọ̀ ìmáàmù wa Tajuddin Subki nínú tírà ìtàbọ̀n Tabaqat Shafi'iyya, ó yànnà nọ̀rọ̀ yìí, ó ní ilam, ó ní ẹlọ́mọ̀ yìí pé anna Abu Hasan al-Ash'ari lam yubdi' ra'yan, kò dá ìròrí kan ní fúnra rẹ̀.
walam yunshi madhhaban bẹ́ẹ̀ ni kò dá ojú ọ̀nà kankan kalẹ̀ o innama huwa muqarrirun li mazahib salaf ó kàn fi rinlẹ̀ ojú ọ̀nà táwọn salaf àwọn ẹni ìṣíwájú tí wọ́n rìn lójú ọ̀nà bí wọ́n ti gbé àkídà ọ̀rọ̀ ìsìn bí wọ́n ti gbé lòún dá padà náà fi ń pè é ní kíni o àkídà al-ash'ariyya munadilun amma kan alayhi salatu wasalam bẹ́ẹ̀ ni ó jìjàgbára láti dá padà in táwọn sàábí ànábì wà ní orí ẹ̀ eléyìí jẹ́ ọ̀rọ̀ sọ̀tọ̀mọ́ ní àkídà àṣàríyà kò sí bí i pé Abu Hasan al-Ash'ari ni wọ́n ń tẹ̀lé o gẹ́gẹ́ bí ẹni pé ta bá rí mọ́sí àbí màlìkí kò sí bí i pé màlìkí ló gbé súnà ànábì wá fún wa o àmójú ọ̀nà tí à ń tọ̀ kóga àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn báyìí ni òun la fi ní mọ́sí àbí màlìkí náà afirin lẹ́yìn sí pé àwọn ẹni ìṣíwájú láwọn sàhábà àwọn ni sálàf ìwà tẹ̀lé ojú ọ̀nà wọn là ń pè ní kíni o sàlàfíyà bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori bàbá wa pé ará Áfíríkà bàbá ní àwọn àfá Nàìjíríà àfá Áfíríkà bàbá ní sàlàfíyà ni wọ́n bàbá ní sàlàfí ni wọ́n báwo ló ti jẹ́ tẹ́ ń sọ fún wa ìbéèrè ìtumọ̀ wo ni bàbá Sheikh Adam fún gbólóhùn sàlàfíyà nínú tíra wọn tán pè ní Dawrus Tasawuf wa Sufiyya wa Salafiyyati al-Malikiyya al-Misriyya al-Maghribiyya fi Ghirbi Afriqiya bàbá ní kí là ń pè ní sàlàfíyà gan bàbá ní àsàlàfíyà mazhabun ojú ọ̀nà kan ni yaqifu mawqifa sahaba tí wọ́n dúró ní báwọn sàábé ti dúró ojú ọ̀nà táwọn sàábé rìn làwọn náà rìn wa tabi'ina àtàwọn tó jẹ́ àwọn tabi'in àwọn tó gba kéwù àwọn tó jọmọ kéwù sàábé nìyẹn lápin tabi'in ojú ọ̀nà tí wọ́n rìn níbi sifatillahi ta'ala níbi ìròyìn Ọlọ́run ọba tí ó ga jùlọ fi kulli nassin níbi gbogbo nasu àwọn ọ̀rọ̀ àyà Kùránì àwọn hamad tashbih tó bá jí pé ó fẹ́ ní ìfiwé àwọn àyà tó já sí pé ó ní ìfiwé yẹn pé nígbà t'Ọlọ́run ròyìn ara ẹ̀ nínú al-Kùránì nínú hadithi ní pẹ̀lú nǹkan tó jọ ń tọ́mọ ìdání dípọ́nà wọn bá ní wọ Nuhu isna'il fulka bi ahyunina kan kọjú omi náà bí a'yunina pẹ̀lú ojú àwọ Ọlọ́run adépẹ́dà náà lójú àwọn ní ojú t'Ọlọ́run yẹn ó nítumọ̀ táwọn sàábé ó ní báwọn sàábé tí tú ìyẹn ní pé yíwú mínú bí àwọn sàábé wọ́n gbà gbọ́ ni wọ̀nyí fáwídù máa ná ìlàlá ó wà Ọlọ́run bá ló mọ ìtumọ̀ ẹ̀ bàbá dẹni tó rin ojú ọ̀nà yìí òun là ń pè ní kíní o sàlàfíyà bàbá tó ní sàlàfíyà mazhabi kan ni yẹdi òun ila tamassuk bi sunna tó gbà pé sunna là á tẹ̀lé àdì sunna mú wajtinabi kulli bid'a gbogbo tó bá jẹ́ nǹkan àrádálẹ̀ á jìnà sí laysa lahu aslun mustanad fi shar'in tí ò bá ti ní nǹkan tá a gbára lé nínú ṣẹ̀ríà á jìnà sí bàbá ní nǹkan tá ń pè ní sàlàfíyà rèé náà jàmáà ká tó máa bá lọ a tún mú wá fún wa ìntàwọn tí wọ́n jẹ́ sàlàfíyà lónìí ìntàwọn náà fún ìtumọ̀ sàlàfíyà àmọ́ kí n tó lọ́bẹ̀ ọ̀rọ̀ kan wà tí máa padà sí bàrà ìmáàmù wa tó wà ní Àbújá lónìí tá ń pè ní Ahmad Makari ó kọ tírà kan tírà yẹn orúkọ tírà yẹn ni Adh-Dha'iratu Salafiyyatu fi ta'amuli ma'a an-nusus shar'iyya Imam Ahmad Makari ó fi rinlẹ̀ nínú tírà yìí nǹkan tí bàbá Sheikh Adam fi rinlẹ̀ wípé àwọn àṣáyìnrà àwọn gangan ni sálàfí àwọn gangan sì ní alùsùnà tí wọ́n ń pè wọ́n láti jọ̀ǹjọ̀ǹ rí ìmáàmù wa Ahmad Makari jẹ́ ń tú ọ̀rọ̀ yẹn díẹ̀ ó ní amma as-salafiyyatu min al-mustalahati al-mahfufa bil-kathiri min al-ishkaliyat ó rẹ̀ rí sàlàfíyà ó wà nú àwọn gbólóhùn tó yẹ sí pé àwọn nǹkan kan tó fẹ́ dàrú ó so mọ́ tó pọ̀ nú ẹ̀ gan àmọ́ kí ló wà mẹ́ni pé tẹ̀dúlù nisbatu ila salafi sọ́ọ̀lì ìtumọ̀ ní pé kí ni ìfitìsọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú àkọ́kọ́ àwọn wo nìyẹn ahlul quruni thalatha àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ìṣíwájú ní àwọn ẹni mẹ́ta sẹ́ńtúrì mẹ́ta àwọn sàhábà àwọn tàbíìn àwọn tàbíìn sàábì lẹni tó bá nábì láyé tábìyìn lẹni tẹ́ pé kò bá nábì láyé àmọ́ bá sàábì ó kẹ́kọ̀ọ́ lọ́wọ́ sàábì tábìyìn òun bá nábì láyé kò bá sàábì láyé ṣùgbọ́n òun bá wọn tán bá sàábì láyé. ìmáàmù wa Ahmad Makari ó tún wá lọ bọ̀ ó wá jẹ́ kó yí wáyé pé ẹ̀rí ó ní ta'udu juzuri hadhi ta'ifa ó ní sàlàfíyà yìí ó ní ibi tí wọ́n ti wúwá ibi tí wọ́n ti ṣẹ̀wá òun ni madrasatu al-hadith àwọn tí wọ́n sí pé àwọn aládìísì zoharat wọ́n dìde
filikọ́bìnì salis ní ọdún kẹta ní ọgọ́rùn ọdún kẹta láti tako àwọn mọ̀tẹ́sílà láti tako wọn pé ní táwọn mọ̀tẹ́sílà ń pè tí wọ́n gbé làákàyè wọn lórí àyà Kùránì àti hadithi pé kò rí bẹ́ẹ̀ àwọn ìyẹn ni wọ́n dá padà ojú ọ̀nà táwọn sàábé wà àtàwọn tábìyìn lọ́jọ́ náà àkídà wọn làwọn yìí là ń pè ní kíni o sàlàfíyà àwọn òun nìyẹn àwọn ní iṣẹ́ tí Abu Hasan al-Ash'ari ń ṣe tó ń pè ní al-aqidatu al-ash'ariyya àwọn eléyìí gẹ́gẹ́ ní kíni o sàlàfíyà àwọn náà sì ní ahlus sunnah ìmáàmù wa tó jẹ́ ìmáàmù wa Abuja Ahmad Makari wọ́n wá bá ọ nínú ọ̀rọ̀ yẹn pọ̀ dáadáa wọ́n wá ní àwọn eléyìí ni à ń pè ní mazhabi salafi mazhabi ash'ari tó ṣe déédéé ọ̀rọ̀ sí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori tí wọ́n sọ báwọn tá ń pè ní ash'ariya àwọn náà kí ni wọ́n o salafiya ni wọ́n orúkọ tí wọ́n ti ń jẹ́ láti lẹ̀ nìyẹn wọ́n sì ń jẹ́ alùsùnà wọ́n sì ń jẹ́ dòní yìí náà tá a bá sì lọ léwu alfa wa Abdulqahir al-Baghdadi nínú tírà rẹ̀ al-Farqu bayna al-firaq nígbà tí ń pè àwọn alùsùnà ó pín àwọn súfì náà mọ́ ó pín àwọn afáládìsì àwọn àfọ̀náwù àfọ̀ní Kùránì òkun gbogbo wọn òun mọ̀ sọ́dọ̀ náà yí pé ṣe rí àwọn tí wọ́n ṣe khidma hadithi ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn kíni o tí wọ́n tẹ̀lé àkídà àṣàríyà yìí ni o àwọn ọ̀pọ̀lọpọ̀ làwọn tí kíni tí wọ́n yé kíni tí wọ́n ṣe khidma hadith bákan náà ìmáàmù wa Ahmad Makari ẹjẹ́ tí mú ọ̀rọ̀ kan tí wọ́n sọ wá wọ́n ní pé wayimkin wọ́n ní ó rọrùn pé tá a bá fẹ́ kó orúkọ àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí hadithi tí wọ́n jẹ́ àṣàyìnrà tá a bá fẹ́ kó orúkọ wọn jọ ní Qarnul Khamis ní ọgọ́rùn ọdún karùn-ún wálẹ̀ wọ́n ní odidi fọ́lùmù tírà kan yóò kún àní tí ìdárúkọ wọn tán òfin Imam Ibn Hajar al-Asqalani Ash'ari ni o ìmáàmù wa Nawawi Ash'ari naam ẹ wá rí jẹ́mọ́ tírà kan náà wà nílẹ̀ táàmù wá fún wa a ti sọ̀túnmọ̀ tí bàbá Sheikh Adam àti kánà àfáàlẹ̀ Haúsá tí wọ́n fún àkídà àṣàríyà ẹ wá rí tírà tí ó wà lọ́wọ́ mi yìí tírà kan tí wọ́n sí pé àwọn ọmọ ẹ̀yà tí wọ́n ń jẹ́ sàlàfíyà lórúkọ tá a mọ̀ Nàìjíríà wa nílẹ̀ Yorùbá wa lónìí àwọn ni wọ́n kọ nígbà tí ọ̀rọ̀ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wáyé láàrin àwọn ìkánnù àwọn àfáà àṣàrí ni wọ́n kọ tírà yìí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ àmọ́bẹ̀kọ́ ni à ń lọ kí làwọn pè sàlàfíyà wọ́n ní sàlàfíyà ni manhajul ladhi i'tamada alayhi salaf ojú ọ̀nà táwọn ẹni ìṣíwájú rìn wasaru alayhi fil i'tiqad bẹ́ẹ̀ ni àkídà àwọn ibẹ̀ ni wọ́n gbà wa mu'amalatihim àti lílo wọn àti ahkamihim ìdájọ́ ẹ̀sìn wọn àti tarbiyatihim bí wọ́n ti rí ẹ̀mí àti tazkiyat nufusihim báwo ni wọ́n ti rí ẹ̀mí náà tọ́jú yàn èyí ń pè ìjọmọ́ ìṣesí àwọn ẹni ìṣíwájú àwọn sàábé àwọn tábìyìn wọn náà là ń pè ní kí là ń pè ní sàlàfíyà ṣẹ́dípọ̀rọ̀ yìí ó jọ ní tí à ń bá bọ̀ wá pé àwọn tí wọ́n jẹ́ àwọn al-aqida al-ash'ariyya yìí tá a mọ̀ sí alùsùnà sàlàfíyà yìí ní táwọn náà nírè máa wá lọ nínú tírà yìí ibẹ̀ ni màá ti lọ wọ́n wá sọ síbẹ̀ wípé wọ́n ní usulu wa manahiju da'wati sàlàfíyà wọ́n ní ìpìlẹ̀ àti nǹkan tó jẹ́ manhaji ojú ọ̀nà dáwà sàlàfíyà wọ́n ní qamati da'watu sàlàfíyà wọ́n ní ojú ọ̀nà sàlàfíyà ó dúró ala usulin lórí àwọn ìpìlẹ̀ kan wa manahija àtàwọn ojú ọ̀nà tí wọ́n sì pé káànà sálàfù sọ́ọ̀lì tẹ́pẹ́ àwọn ẹni ìṣíwájú muttafiqina alayha wọ́n panupọ̀ lórí ẹ̀ àwọn náà fẹ́ sọ kí làwọn ọ̀rọ̀ yẹn wọ́n ka ọ̀rọ̀ 12 wípé ẹni bá ti nírú àkídà báyìí a pè ní kíni o sàlàfíyà lápè àwọn fẹ́ wo táwọn kà yìí ǹjọ́ wà nù àkídà al-ash'ariyya àwọn tá a pè ní sàlàfíyà yìí àbí kò sí ń bẹ̀ fẹ́ wò wọ́n ní àwọn kan bẹ̀rẹ̀ kíni o ithbatu sifatullah ìfi ìròyìn ọlọ́run ìfirinlẹ̀ bila takyif a ní bẹ̀rẹ̀ pé ìròyìn yẹn báwo ló ti rí ìròyìn wípé ibi tọ́lọ̀ ń bá ti ròyìn ara rẹ̀ pẹ̀lú tó jọ ń tẹ̀dá ní bóyá Ọlọ́run fi ojú ròyìn ara rẹ̀ ní o bóyá ó ní ọwọ́ òun ní o bóyá ó ní ẹsẹ̀ òun ní o ká má tu ní ìtumọ̀ pé ìtumọ̀ ẹ̀yà ara tẹ̀dá ní a sì gbọ́dọ̀ béèrè báwo ni kinní yẹn ṣe rí a sì gbọ́dọ̀ fún nítumọ̀ míì wọ́n ní eléyìí ní nǹkan àkọ́kọ́ ẹ̀rí jama káwọnú àkídà al-ash'ariyya tá a mọ̀ sí àkídà sàlàfíyà míì náà ṣe káwò sáwọn náà nírò ẹ̀ tábàrà léwo tíra
Jawharatu Tawhid ó wà nù tíra tó yẹ sí pé ó gbajúmọ̀ jù nínú àkídà Ash'ariyya tíra òun náà rè à ń lò ní markazi wa kọ́dà eléyìí gan bàbá Sheikh Adam ni wọ́n ṣe àlàyé díẹ̀ lórí ẹ̀ tá ń lò ní markazi. Ǹjẹ́ àkídà yìí wà nù àkídà àwọn Ash'ariyya bẹ́ẹ̀ ni àwọn náà gbàgbọ́ yí pé àwọn ìròyìn kan wà tọ́lọ́run fi ròyìn ara ẹ̀ àmọ́ àwọn ìròyìn yẹn o a ò gbọ́dọ̀ fi ròyìn Ọlọ́run lásán bẹ́ẹ̀ láì ṣàlàyé ẹ̀. Àlàyé yẹn wá ní pé kí ni táwọn ọpọlọ́run lọ́wọ́ ọwọ́ yẹn kì í ṣe ọwọ́ tẹ̀dá a máa gbọ́dọ̀ fún nítumọ̀ míì tí ẹ̀dá ó gbọ́yé ibi tí ọ̀rọ̀ ti yàtọ̀ díẹ̀díẹ̀ síra wọn rèé. Ṣé n táwọn náà sọ yìí ṣé n tójú ọ̀nà àwọn sàábà ni àbójú ọ̀nà àwọn sàábé kọ́ à ń bọ̀ wá ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹlẹ́kejì nínú táwọn àfáà yìí sọ wọ́n ní ẹ̀ńtà pè ní àkídà sàlàfíyà alukur'anu kalamullah tó bá gbé kur'ani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni bẹ́ẹ̀ sì ni kìí ṣe ẹ̀dá Ọlọ́run. Tábàlọ̀ lè wo àkídà Ash'ariyya àwọn náà sọ pé wanazi il-Qur'ana ẹ̀fọ́ kur'ani mọ́ ayé kalama òun ni ọ̀rọ̀ Ọlọ́run ọba anil hudusi kìí ṣe nǹkan tí ṣe ń bẹ o tí ń bẹ tipẹ́tipẹ́ o ẹ̀rí pé àkídà yẹn jọra wọn. Ẹ̀kẹta wọ́n lẹ́ni tá a pè ní alùsùnà lọ́dọ̀ táwọn ìsìbáàtù ru'yatil mu'minin yóò fi rinlẹ̀ pé mùmìnì ó rí Ọlọ́run lálìkìyàmà. Ẹ dákun àwọn tí wọ́n jẹ́ Ash'ariyya kí ni àkídà tiwọn náà wọ́n ní wàmínìwù nínú àkídà wọn ni pé ayùn zọ́ra wọ́n máa wu Ọlọ́run bil absari pẹ̀lú ojú báyìí lálìkìyàmà lakin bila kayfa wala hisar àkídà yẹn jọra wọn. Inú ẹlẹ́ẹ̀karùn-ún àwọn tá a mọ̀ lọ́mọ yá wa tí wọ́n jẹ́ sàlàfíyà nínú àkídà tí wọ́n ní èyẹ gbọ́dọ̀ ní kátólíkì wọ́n sàlàfíà òun ni al-imanu bil qadari kẹ́yìn bá kádàrá gbọ́. Ẹ wá jáwọ́ àkídà táwọn bàbá wa kúlé lórí kí ni táwọn náà sọ ń bẹ̀ wọ́n ní wà wájibun imanu náà bil qadari ọ̀ranyàn ní ká gba kádàrá gbọ́ wà bil qada'i ká gba èbùbù ká gbà gbọ́ kama ata fil khabari ẹgẹ́ bó ṣe wà ní Qur'ani àti hadisi. Jàmáà ẹ rí pé ọ̀rọ̀ yìí ń jọra wọn àbí ò jọra wọn ọ̀rọ̀ yìí ń jọra wọn. Bákan náà tún ní pé al-imanu bi kulli ma akhbara bihi rasul gbogbo ń tánì bá sọ fún wa ká gbàgbọ́. Àwọn ọmọ ìyá wa sálàfí wọ́n lẹ́ni tó wá ti gbélé ìgbọ́ wọ́n ní sàlàfíà lákàkún. Ẹ dákun àkídà Ash'ariyya ó wà ń bẹ àbí ò sí ń bẹ. Àwọn Ash'ariyya ní bi'ithatu gbígbé Ànábì dìde fàṣàrìwò òfin ẹ̀ tó mú wá la yunsakhu kò sí nǹkan kan tó lè parẹ́ mọ́ bìgẹ́rì yìí òfin mi ò ní dé tí ó parẹ́. Ó túmọ̀ pé àwọn náà ní kí ni wọ́n ní ìgbàgbọ́ yìí. Àwọn ọmọ ìyá tí wọ́n pera wọn ní sàlàfíà táwọn nìkan làwọn ń jẹ́ bẹ́ẹ̀ yìí wọ́n ní tí àwọn ní táwọn fi yàrá sáwọn yòókù ní pé al-imanu ìgbàgbọ́ qawlun ọ̀rọ̀ ni wà amalu àdíntà bá ṣe níṣẹ́ yezidu yóò máa lékún pẹ̀lú ìtẹ̀lé Ọlọ́run yóò sì máa dínkù. Ẹ dákun ẹ jẹ́ á wo tírà wa àwọn àfáwà tí wọ́n pè ní Ash'ariyya àwọn náà ní wàrújì àti ziyaratu iman wọ́n ní tó mú kẹ́ni bí kí ni imani a máa lékún bima yazidu ta'atul insan bẹ́ẹ̀ bá di tẹ̀lé Ọlọ́run wa bẹ́ẹ̀ ni imani kọ́ òun náà máa lékún bẹ́ẹ̀ sì ni wà nákìsù bí nákìsì ha ẹni tí ò bá tẹ̀lé Ọlọ́run imani rẹ̀ àdínkù. Ó túmọ̀ pé n tí wà nù àkídà sàlàfíyà yìí náà táwọn tó ń pera wọn bẹ́ẹ̀ yìí ó wà nù àkídà kí ni o Ash'ariyya yìí náà. Inú ẹni pé kí ni wọ́n ní la yukaffiru anna ahadan àgbọ́dọ̀ pé nìkan ní kèfèrí ẹni tí bá ti ń kírun àgbọ́dọ̀ pé ní kí ni o pè ní kèfèrí. Wọ́n ní ẹni tó bá ti gbà bẹ́ẹ̀ wọ́n ní sàlàfí ni. Ẹ wá jẹ́ àwọn àkídà Ash'ariyya ṣé wàá ń bẹ àbí ò sí ń bẹ. Àkídà Ash'ariyya náà sọ yìí pé wà máa ń yẹ̀ mú ẹni bá kú wà lámúyẹ̀ tí ò túbá min zambihi nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ fa amruhu mufawwadun li rabbi ọ̀rọ̀ rẹ̀ á fi ilẹ̀ fọ́lọ́hun ni à ní kèfèrí. Ẹ dákun jàmáà ó jọra wọn àbí kò jọra wọn ó jọra wọn. Bákan náà àwọn àkídà sàlàfíyà láwọn tó ń pè wọn sàlàfíyà lónìí wọ́n ní pé wọ́n ní táwọn fi yàtọ̀ ní pé mahabbatu sahabati rasul káwọn fẹ́ràn àwọn sàábẹ́ ànábì àtàwọn ará ilé ànábì àti gbogbo wọn. Ẹ wá jẹ́ àwò sáwọn Ash'ariyya yìí náà sáwọn náà nírú àbí wọn ò nírú ẹ̀ àwọn náà nírú ẹ̀. Ẹ bá lọ wọnú àkídà wọn ẹ bá ọ̀rọ̀ àwọn sàábẹ́ rẹpẹtẹ ní orí ẹ̀. Nínú táwọn tòun tún ní táwọn àwọn àfáà sàlàfíyà tilẹ̀ yìí àbí sàlàfíyà tó ń pera wọn bẹ́ẹ̀ lónìí wọ́n ní táwọn fi yàtọ̀ ní kí ni at-tasdiqu bi karamatil awliya káwọn gbà yí pé karama ń bẹ fáwọn ẹni Ọlọ́run. Ẹ dákun àwọn Ash'ariyya náà ṣé wọ́n ní àkídà yẹn àbí wọ́n ní wọ́n ní. Inú ẹ̀ ní pé kí ni wa athbitanna lil awliya karama fi rinlẹ̀ fáwọn ẹni Ọlọ́run karama wa man nafaha fambidhan kalama ẹni bá ní òsì karama fáwọn ẹni Ọlọ́run lè dànù pa ọ̀rọ̀ yẹn ti. Ó sọ pé kí ni àkídà yẹn kọ́ jẹ́ kí ni ó jọra wọn
bákan náà wọ́n ní pé ẹni tá a pè ní sàlàfíà lọ́dọ̀ tàwọn òun ni pé ó ń tọ̀hún ojúbù tán àti wò láti òmù ó gbọ́dọ̀ tẹ̀lé àwọn aláṣẹ mùsùlùmí yóò tẹ̀lé wọn kò dẹ̀ àmọ́ aláṣẹ wo ni aláṣẹ tí ò bá ti pààyàn láṣẹ ká ṣe nǹkan ẹ̀ṣẹ̀ wọ́n sì ní èèwọ̀ ní kátàkù àwọn aláṣẹ mùsùlùmí tí èyí bá ti jẹ́ pé bóyá wọ́n ní ìwà kèfèrí lọ́wọ́ ẹ̀jẹ̀ àwò náà kí làwọn àṣàyìrà náà ní àwọn àṣàyìrà ní wà wájìbù nasbul imami adili ọ̀ràn yẹn ní ká ní ìmáàmù tó jẹ́ ìmáàmù ní déédéé bẹ̀ṣárìn òfin ṣẹ̀ríà láàfihàn ọ̀ràn yẹn ní kí nínú ṣẹ̀ríà láàbẹ̀ okùnmùn akili lákàyè kọ́ lágbédébẹ̀ o ṣẹ̀ríà lágbédébẹ̀ o àwọn ní fàlẹ́sà wọ́n ní àlà àmọ́jẹ́njó yíyọ bí kúfúrí tó bá jẹ́ pé ìmáàmù yẹn bá ti jẹ́ oníkẹ́ tó bá ti jẹ́ àfà kèfèrí fambizan àdà àgbà ṣe kí ni o àjáde tí torí pé ọlọ́run ọba ò ní ká tẹ̀lé tó bá ti níwà kèfèrí àdé gbogbo tí mo kà kalẹ̀ yìí àkídà yẹn jọra wọn kò sí nǹkan kan tó yàtọ̀ ń bẹ àwọn àkídà àṣàríyà tí wọ́n ní òun náà làwọn tó kan náà àlùsùnnà nísìnyí òun náà làkídà tó wà ń bẹ àkídà kan náà ni láfi láwọn àwọn àṣàríyà yìí àwọn náà ti ń jẹ́ sàlàfíyà bọ̀ wá látọ̀rú tipẹ́tipẹ́ tí bá Sheikh Adam sọ ẹnu bí tó ti yàtọ̀ díẹ̀díẹ̀ náà ni pé ìròyìn tọ́lọ́n bá fi ìròyìn ara rẹ̀ tó jọmọ́ tẹ̀dá ṣàlàyé àbáníṣàlàyé à ń bọ̀ wá lórí ẹ̀ tí ó túmọ̀ pé ọ̀gbọ́n mi yé ìwọ bàbá rẹ tó jẹ́ àkídà àṣàrí àwọn àfáà wa tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá láfíríkà gbogbo wọn tí wọ́n jẹ́ àkídà àṣàríà ni wọ́n kúlé lórí jàmáà sàlàfí ni wọ́n o sàlàfíyà ni wọ́n o àlùsùnnà ni wọ́n o lọ́lọ́gbọ́ ọlọ́run níbi tá a dùn sí lónìí nì tí wọ́n tún dìgbà míì á tún kọ̀ntínú níbo tí wọ́n kù sí wípé gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ ọ̀rọ̀ mi kọ́ ẹni kí mo mú ọ̀rọ̀ wá ni lórí àwọn ẹni àgbàlagbà tẹ́wọ̀n lẹ̀ ìwọ tó ti bàbá rẹ kèfèrí torí pé mọ́sàbí àṣàrí ní í ṣe ìtàn pé mọ́sàbí àṣàrí òun ni mo ṣàlàyé fún wa yìí o ọlọ́run kó ṣàánú wa o ọlọ́run kó sì dúró tí bàbá Sheikh Adam ni wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ kíní yé wa ọlọ́run kó bá kẹ́ bàbá ọlọ́run kó bá gẹ̀ wọ́n kó bá ṣàlékún kẹ́ wọn tó bá tún dìgbà míì á tún kọ̀ntínú pẹ̀lú ògbó ọlọ́run assalamu alaikum warahmatullahi wabarakatuh.